pé fẹ́mi àti ẹ̀ta dọ̀là mẹ́wàá ẹ̀ta jẹ márùn-ún nà mọ́ ká o wọ́n tún ná lẹ́kẹ̀ẹ́fà. àwọn ọ̀rẹ́ mi. ó àìdérè àìdérè. ẹyẹ mo kọ́ ta mo kó pé o. sọrí ọ̀tá ó máa jẹ́ òpè ní ẹ̀bídà púpọ̀. àti ayédáyé náà ti ń náyẹn. Àkànjí mo ti kó márùn lé lọ́wọ́ ni. Àkànjí mo kí ọ kí ló dé tó dá lóhùn. ẹ̀yin àìrí dákun tó tọ lọ ṣé tiẹ o di kíkí ẹ mú ẹ ti ṣe bàbá kí ni bàbá lè dání lọ́wọ́ sì fi ń lẹ̀. à ń jà ní. Àjàjù ẹ̀yin bẹ́ẹ̀ bá ṣe pé o ò rorí ọwọ́ fẹ́ ṣàwo tuntun mi ọwọ́ rẹ́ni gidi ṣàwo fún ọwọ́ jẹ́ pé Tinubu ló kù tí wọ́n ń ṣàwo fún. ṣé wò mọ̀ pé àwọn èèyàn. dákun játa yóò mi ọ̀jẹ̀. gbogbo wùwọ́ bí mo kí ọ tó dáhùn ara rẹ ló wà kí ló dé kí ló ṣẹlẹ̀ gangan. ìwọ lẹ̀rí ọkàn ó mọ̀ jẹ́ pa kí ọ ní Yorùbá ọ̀rọ̀ ìdákun jẹ́ ń bi ọ́. ìbéèrè gidi ni ọbẹ̀ ń tó. jẹ́ ń béèrè kí lè dé èdè bàbá tó bí ọlọ́mọ. Yorùbá ni mo mọ̀. dákun kí lè dé màmá rẹ tó bí ọlọ́mọ ṣe bólówù ní ọ́nílé olówó ojú. Yorùbá tún lò náà Yorùbá làwọn òbí rẹ. bẹ́ẹ̀ ni Yorùbá ni mí. Yorùbá lèmi gan. dákun táwa ló fẹ́ ń polongo fún sáúsá ló fẹ́ ń tẹ̀lé séyìnbó níbi ń bá kí ọ bó dáhùn ìwọ ló mọ̀. Yorùbá kí ló dé. máa gbọ́. dákun kí ló ṣẹlẹ̀ kí ló ṣe yín gangan. jẹ́ ẹ̀rọ rí ni. ṣé pé ní ká máa pè yín ní àbí ègún ni mo wá béèrè kí ni ṣe yín gangan. ìbéèrè lọ béèrè. èé ṣe kí ló dé. ṣé ẹ tí ì tó ronú. ọ̀tẹ̀ tẹ́ ẹ ṣe f'Awólọ́wọ̀ ọ̀tẹ̀ ẹ ṣe fún Abíọ́lá. ṣẹ̀fẹ̀ jẹ́rẹ̀ kẹta tún ṣẹlẹ̀. tó fi bọ́ lọ́wọ́ wa láti gbà ń ronú o. ó yẹ ká ẹ̀rọ o. ó tún wá kàn wá wá sọ̀rọ̀ pé mo polongo fẹ́nìkan ta ló tún wá fẹ́ kí n bá lọ tí o bá ṣe Yorùbá. Tinubu ni. ó lákànbí ò da àkànbí ò wúlò. ọmọ olódò òde. ó ní Tinubu ò da kò wúlò dákúnjẹ rán létí rántí sọ gbogbo tó dáa tó ti ṣe. wọn ní rántí eléyìí o. ẹ jẹ́ ronú o. ẹ ronú pìwàdà. ẹ jẹ́ pé ẹ̀dọ̀ àti ìfun yín kọjọ́ tó lọ. bẹ́ẹ̀ ni. mo fi hàn máa pé bó bá fi lè bọ́ lọ́wọ́ wa lọ́tẹ̀ ìyá ó jìyà tó déwé ìyá lọ. Ọlọ́run ọba ń gbọ́. ẹ wá ní tí Tinubu bá wọlé. bó ṣe é di akúyó bọ́ sáwọ́ Haúsá. ẹ tẹ̀ra ẹyin. ẹ wá ń ro kúrò ọmọ yín. kò sí ní tí ó ṣe Tinubu. ẹ tún wá ní kò èso òun ló kàn talẹ̀ fẹ́ gbé sí tó lọ́pọ̀lọ́ tí Tinubu ti lò látọjọ́ tó ti pẹ́. àgbà gidi àgbáre. ojú rẹ̀ ò fọ́ òwò èkó. wọ́n bá ti rí. káàtì ẹ̀ wá fi tèkó lẹ̀ ṣó mọ̀ pé Tinubu gbìyànjú lórílẹ̀‐èdè wa gidi gan ni. wàláhí. ó lọ́pọlọ òṣèlú. bẹ́ẹ̀ ni. ó lọ́gbọ́n. bẹ́ẹ̀ ni oríta oróde. ó mọ bí ti ń lọ. báwo ọ bí mo kí ọmọ dá mi lóhùn Yorùbá lè ń jọ dìbò fún o Tinubu ló kàn ni mo ń wí. èyàn já lónìí búnú. báwo ìyẹn sáré ẹ̀ forí lálẹ̀. eléyìí ń wò kàn wá. báwo ìyẹn náwó kẹjẹ gbèsè kò sí nǹkan kan àwa lóòkan kò sí tẹ́ fẹ́ ṣe sí. àwa láti là á wọlé. Tinubu ni ó wọlé. ó ní. Àkànbí ló kàn. òun ló kàn. ọmọ olódòdó ló kàn ẹ̀sìn mi ẹnu. ẹtí mi agbájá. kò séèyàn tó kàn lẹ́yìn Àkànbí olódòdó Àkànbí ló kàn tó nípò yìí. wo ọpọlọ rẹ ò tiẹ̀ níjọba. nígbà tí wọ́n wá ń sọ báyìí nísìn tí ọ̀ ń sọ̀rọ̀ wípé ní ẹyin ó ṣe lè ṣe àwo fún Yorùbá. dákun ṣé àwọn nágódè òun ni kó wá sórí fún ni tàbí Chineke ń mà pọ̀ di hr grandma apá ń wọ nítorí òní gbọ́n tẹ́ sọ ṣé òun ni kó wá lè ṣe kíní fún. aláwa ló kàn wá Yorùbá ló kàn. èyí ni pé ẹ̀yin méjèèjì ẹ ti dìmọ̀ pọ̀ lérí ìlú. àdìmọ̀pọ̀ lórí ọ̀rọ̀ dìmọ̀ kọ̀ọ̀kan o. ìtọ́ bá wù ọ́ ni ó ṣe o. òdodo ti là wá ń tọ́. mo ti mí ní sèmọ̀lẹ́ tèmi. jọ ẹni tẹ́mi ò dìbò fún. ń dáná ìtẹ́yìn méjèèjì fẹ́ nù. ìtẹ̀yìn kì í sọ̀rọ̀ pé ìdá afẹ́ kankan torí ọ̀rọ̀ afẹ́ kọ́ tí àwa sọ fún ọjọ́ wọ̀ létí ni pé irọ́ tán pa fún yín ẹ̀kọ́ àkòrọ́ kan yín. wọ́n á ń kí owó lóòwò ilé mi kan ní bú Tinubu. ẹja máa tayò lọ. ọ̀rọ̀ àwa bí wọ́n dé máa tayò ń tiẹ̀ ń lọlé sọ pé àwa ló kàn. ọ̀dà tó bá jẹ́ ní tẹ́ fẹ́ nù àwa ló kàn. àwa ló kàn. àwa ló kàn. ọ̀tẹ̀ra rẹ àwa ló kàn jẹ́ ǹnọ́.